TV Yorùbá. Ẹ̀yin aráalé, ẹ káàbọ̀ sórí Splendid TV Yorùbá. Ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí ni àwọn orin akọ́mọ ní ìwà nílẹ̀ Yorùbá. Lẹ́ẹ̀kan sí, mo ní àwọn orin akọ́mọ ní ìwà ní ilẹ̀ Yorùbá. A máa rí pé orin ṣe kókó, orin ṣe pàtàkì. A máa ń kọrin láti múnú wa dùn, láti dárayá. Bákan náà ni àwọn ọmọdé ní àwọn orin tiwọn náà. Bákan náà ni inú àwọn ọmọdé máa ń dùn nígbàkúgbà tí wọ́n bá ń kọ orin, nítorí pé àwọn ọmọdé nífẹ̀ẹ́ sí orin. Àwọn orin tí a fẹ́ gbé yẹ̀wò lénìí ni àwọn orin akọ́mọ níwà, àwọn orin tí a lè fi bọ́ ọmọdé wí nínú ilé. A máa rí pé kì í ṣe gbogbo ìgbà náà la máa na ọmọ gbòógbò, ṣùgbọ́n ó ní àwọn orin kan tí a ní nílẹ̀ Yorùbá tí a lè fi máa kọ́ àwọn ọmọ wa ní ìwà. Àpẹẹrẹ ni jí koro rí, wẹ̀ kí o mọ́, gé èékánná rẹ, fàṣọ rẹ, jẹun tó dára lásìkò, máa jẹun jù. Jí koro rí, wẹ̀ kí o mọ́, gé èékánná rẹ, fọṣọ rẹ, jẹun tó dára lásìkò, máa jẹun jù. Kò ní ju báyìí lọ lórí ètò wa lónìí. Ẹ jọ̀ọ́ kẹ́ bá wa subscribe sórí channel Splendid TV Yorùbá. Nígbàkúgbà tí a bá upload new video, gbogbo wa á lè rí. Ó dìgbà kan náà.